Mo kí ẹ̀yin brọ́dà mi àti ẹ̀yin sístà mi káàkiri àgbáláyé. Níbí báyìí ni a ti ń gbé ẹ̀sìn, àṣà àti ìṣe wa lárugẹ nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ oòjíire bí. Fọ́nrán kan wà tí ó ń lọ káàkiri tí mo fẹ́ kí ẹ fojú rí. Láti òní lọ, mo máa wà lóyà, màá jẹ́ olóòótọ́, síbáò, àti mínísítà dẹ́pútì, àti ẹgbẹ́ wa, àtàwọn ọ̀gá wa, títí dìgbà, wọ́n máa fún pàṣẹ mí fún mi. Tí mo bá wá yàgò lọ́nà yìí, eléyìí, mo bá lè yàgò lọ́nà, mo fún pa ọ̀nà mi, àbíkàdúgbò àkẹ́kọ̀ọ́ mi, lórí ilé yìí, mo máa ṣe olóòótọ́, kí àdálẹ̀ tó gbà mí lọ́wọ́. Mo ṣèlérí, mo ti ṣe ìbúra, pé màá jẹ́ olóòótọ́, sí ẹgbẹ́ APC, síbáò, sí Monísádé, sí àwọn àgbààgbà ẹgbẹ́, pé láti òní lọ, mi ò ní pẹ̀lú àwọn ọ̀dà, màá jẹ́ olóòótọ́, bó ṣe máa rí nìyẹn. Wọ́n tí mo bá. Gbogbo wa náà la ti ń sọ wípé ó yẹ kí àwọn olóṣèlú wa máa fi ìkan òrìṣà, kán máa fi òrìṣà búra, kán máa búra nídìí Ògún. Ó jẹ́ nǹkan tí gbogbo wa sọ wípé ó yẹ kí àwọn olóṣèlú wa máa ṣe. Fọ́nrán kan tó ń lọ káàkiri orí ayélujára náà ni a ti rí ibi tí àwọn olóṣèlú kan ní ìlú Èkìtì tí wọ́n ti ń ṣe ìbúra pẹ̀lú àdá, eléyìí tí ó túmọ̀ sí wípé wọ́n ń búra pẹ̀lú Ògún lákáayé. Ìgbà àkọ́kọ́ ni eléyìí tí máa rírú kan báyìí tí ó máa ṣẹlẹ̀. Inú mi dẹ̀ wá dùn wípé ó ti ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá nílùú Èkìtì. Wọ́n ti jáde díẹ̀díẹ̀ náà la máa dé ibẹ̀ tí ojú gbogbo wa máa là wípé kò sí kan tó dàbí pé ká darapọ̀ mọ́ àṣà àti ìṣe wa àti ìlànà tí a fi mọ nǹkan tí àti ìlànà tí a fi mọ Olódùmarè àti ìlànà nǹkan tí olóyìnbó ń pè ní spiritual. Kò ń ṣe wípé kí wọ́n gbé Bíbélì àbí Kùránì wá fún àwa tá a jẹ́ aláwọ̀ dúdú pé ká máa fi ṣe ìbúra. Irú ìbúra bẹ́ẹ̀ ò ní dánmọ́rán tó. Ẹ ti wá rí nsìn wípé díẹ̀ báyìí ni ojú gbogbo wa máa là. Ẹ rí bí ẹni tí ó ń ṣe ìbúra yìí, ẹ rí bí inú wọn ṣe ń dùn pẹ̀lú pé wọ́n ń ṣe ìbúra pẹ̀lú Ògún. Ara wọn yá nítorí ẹ ti máa mọ̀ wípé ẹni tó ń ṣe ìbúra pẹ̀lú Ògún yìí, pẹ̀lú àdá lọ́wọ́ yìí, ó mọ̀ wípé òun ò ní dalẹ̀, nítorí ẹni tó bá dalẹ̀ ó máa bálẹ̀ lọ. Ìbúra pẹ̀lú òrìṣà, ẹni tó bá máa búra pẹ̀lú òrìṣà, ẹni yẹn jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí àṣà ni. Tí ẹni yẹn dẹ̀ mọ̀ wípé tóun bá dalẹ̀ òun máa bálẹ̀ lọ, òun ni ó ṣe lè sọ wípé òun ni ó ṣe ní àyà láti lè fi òrìṣà Ògún búra. Ó dẹ̀ mọ̀ wípé ẹni tó bá dalẹ̀ ó máa bálẹ̀ lọ. Nǹkan tí mo ní kí n fi tó yín létí leléyìí. So ẹ̀yin èèyàn mi, mo kí wa kú oríire wípé díẹ̀díẹ̀ náà ni a ti ń já sí ojú ọ̀nà. Ìgbà sì máa dẹrùn fún wa. Ẹ ṣé, orí ìkànnì ni a ti ń gbé àṣà, ìṣe àti ẹ̀sìn ilẹ̀ wa lárugẹ. Ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé kẹ́ tẹ subscribe button. Thank you and get a better life. Bye for now.